Salam ala Rasulullah. Awon kan pe mi won so pe awon ri phone conversation emi ati Sheu Abibu Ali Lori won ni sugbon ohun to sele gan ni pato ko yi awon to nbe ki se nkan to ruju bi odun meji abodun meta seyin mo ri program Sheu Abibu Markaz agege kan wo lori Facebook nibi to ti so pe Anabi Isa ti ku ko ni pada wa sile aye ma ati pe awon hadisi to waye lori ipadabo Isa pe hadisi ro ni ohun to so yen oni mo pe si lori phone pe oro ko ri be lodo awa muslimi o ninu akosile Islam oro ko ri be ki o je ki a jo joko ka jo wa wo amadipo ki Sheu Abibu ko fo esigidi epe loki mole to nse bakan na awon moleyin e na awon na nse pe koda won threaten life me debi pe won so pe titi ipari odun yen awon o mu mi bale alhamdulillah olorun de pelu mi titi di asiko yi Assalamu alaikum. Wa alaikum assalam. Pele sao. Se Mudirul-Markaz ni mo basala sa. Tane. Aburo ayi mo mi kai lati bare lo mai soro. Aburo ayi mo mi kai lati Ibadan lo mai soro. Naam. Pele sao. Naam. Oro kan ni mo fe wadi lenu yin sa. Mo mi bi se wa yi mi papa. Mi ni kanu ati down anything. Igba wo ni ki pe yin pada ngba yen sa. E ma pe mi. Ah ni en bo si koko ri number mi. Ah loro ti tele so mo re wadi oro lenu yin pe se. Ah se bi apa ni yin mo gbọ pe won le so ani mo ni kin wa e bu ni o fe ma bu abi se iwa eleko ni e la te ku ni bu yu tan de ra bu yu ti kum hatta te tani si wa tu sallim ala aliya mo fe number mi ni ah iwa tra mi la fa mo gbe number mi kale fo anybody pe ko ma be de nkan lo mi ah ti e ba fun mi number yin ta si di number yin gba you have no more hello e jo tan number so ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ àbúrò yìí máa mi kàhìn lẹ́ ń bá sọ̀rọ̀ àbúrò yìí máa mi kàhìn bẹ́ẹ̀ni láti ìbàdàn tó mọ́tò lẹ́kọ̀ọ́ rárá kí ni mo ti o lẹkọ rara wọn kọ rara o dẹgbẹ kọ. Kini mo se. Kọkọ se sọrọ. Kini mo se o. O n pe agbalagba o n pe afagba to bá nìkan ọdún fẹ bẹrẹ sáwọn ọdún tó ṣe kọ wà. Ṣé fóònù ọtí ń bèrè jẹ́ ìgbélo tí nọ́mbà yẹn. Àṣé ló fẹ́ nọ́mbà wọn. Àfà lórí fóònù ni. Naam. Ṣé wọn kì í pe àfà lórí fóònù nọ́mbà ni. Ó rọ̀ jì wọ́n ń pè. Àbò fẹ́ nọ́mbà ẹgbẹ́ pè mí lórí fóònù. Ọ̀dẹ ni o tó wà fẹ́ pèsè bá fà ní wọn. Ṣé mo fẹ́ dẹ̀ ni ẹwọ ọ̀dẹ ni ẹ? Ọ̀dẹ gan ni ẹ wá ní àbúrò Raheemah. Kí ni wọ̀ ẹ́? O lẹ́kọ̀ọ́ rárá tó bá fẹ́ béèrè kan bẹ́ẹ̀ bí ọmọ tó wá láti ilé èrè tó dẹ̀ lẹ́kọ̀ọ́. O mọ bí tó ṣe kí wọ́n wà wàá wá síbẹ̀ ni wàá kọ́kọ́ wá sí wọn ná. Ó jẹ́ kí olùkọ́ kò wọ́n tó kí wọn. Tó kú ẹ fẹ́ kú iṣẹ́ ta o. Tó wá ní pèsè bá fà ní ọkùnrin tó lè béèrè. Ok ṣé nígbà tá a sì kí wọn kú iṣẹ́ ò ní ẹyin ní olùkọ́. Ó rọ̀ ọ́ ṣe bẹ́ẹ̀ ẹlẹ́kọ̀ọ́ ní ẹ̀sìláàmù kọ́ abẹ́rẹ́. Àwọn kú iṣẹ́ ò kú iṣẹ́ kí wọ́n. Ìsìláàmù kọ́ ọ̀bá yẹn máa fara balẹ̀ kó gbọ́. Ìsìláàmù kọ́ ọ̀bá yẹn. Àwọn kiriyé ló máa ní kí wọ́n máa ṣe fún àná pé kò kí ni kò pe nọ́mbà yìí. Wọ́n fẹ́ nọ́mbà pé kò pa wọn. Ṣé wọn bá fún mi nọ́mbà wọn tá a bá dé fún nbolo tiri nọmba yẹn. Látọ̀dọ̀ akẹ́kọ̀ọ́ wọn náà láti gba nọmba. Akẹ́kọ̀ọ́ wọn ó rí àtiwọ́ àtẹ́tọ́kọ̀ ẹ̀mí ẹ̀ gbádùn dáadáa. A sọ fẹ́ kẹ́kọ̀ọ́ yẹn pé òun ò lọ́pọ́lọ́. Ṣé ó yẹ kó máa tó nọ́mbà káàkiri wọ́n fún wọn?
se ba bo so se won ta fe bi won le lori e oni wo nigba iba won ni won soro jade ta fe bi won le lori re ngba mo pe enikan ko ni lanfani ati pe awon kini won soro o se soro ti mo gba pare bale won so soro ti mo so yo bi mi o to ba fe keko wa sinu ipe won ko wa keko nbe se ba ma keko e lo ku e ni number ko si nkan ti mo fe ko ni ile eko yin Hello, so I'm not saying that. Kurani so Jesu ba be o lo pada bo se mo lo ti ri pe o n pada bo oloko wa pelu Jesu in to kan mi ani so ba se pada wa le aye Kurani so Jesu o ti bo lo so that cross so ba be ta koko wa ta koko si lo mu we se eni o lo so pe le ko mi le ko ma pada wa ko pada si le ba be e si ni pe to le ko emi lefo so wo abu ni kmo Abu Yanye, Yanma Jagger, Yaye, Inshallah. You know, so ti ye koko kon la dunmu e lo keko le ti ko le mi to ka o yi e bo se soro yi eleyin jade lori phone eh o ma wi ni e lori bu eh o neko okay o e ko ni lo try ko lo ko o pe baba o pe yo wa so pe jibo na fa ni ka ni won fe pe alai mo ko wiri awon lori bu don ko n kiri don so yin ni bo ni bu don ko yin mo ko yin na ni pe ke ma se pe baun وارحمني أن أتكلف ما لا يعنيني وارزقني حسن النظر في Ipe lo fe gba o de ti gbe pe ye wa wa asu lo ti gba wa ti ke se pelu emi to pe mi e oro te so la fe ti ere lori re pe e le ri lowo olori bu olori bu mi e olori bu mi e olori padapo anabi lo so be quran na so be yesu olori bu mi e kini problem e ta ku gbo kan to wa nle yi ke lo wa oro jesu nbo oro jesu nbo le n ba ka kiri se iyan ni ma ni e ara yi mo ni e iyan lo n fe gba lodo e ara yi mo ni o wa du islam e ara yi mo ni wa ni lo di bu mi e bere ka to fe kan to san je se pa na wa ma on la ni ke fe si re fun wa ko la binu lo mo ba e ba le ni na ni ma se la yin ni olohun o du e la pa je ni e ma se titi ipari odun yen awon omu mi bale alhamdulillah olorun de pelu mi titi di asiko yi wa yi koko nta wa nso re anabi isa maryam alayhi salam olorun oba o ti gbemi e olorun fi pamo sinu samani anabi si ti je ko yi wa wi pe on pada bo lopin aye gbogbo awon aladisi pata ni agba wa awon ni fikiu amon na so be awon mufassirun awon na so be awon afa onisira awon na so be ama abibu marikasi nitori pe je ota islam
o je ota hadith anabi sallallahu alaihi wasallam lo fi so pe anabi isa ti ku ati pe koni pada wa si ile aye ma wayi emi si wa lori ipe ye ti o ba mo pe oun le ri lowo ko je ka jo pade ke so ni kan o te ma jamiu jamiu baba laja to ni ke ma di aja to ni islam o si aja lewo ke ma fi aja ke ma fi sinu ke ma fi je sari ke so do nje yin oun na ko bota oun ti e funny nigbati o fe se program lori mi ninu ramadan ti so pe asiri aburo iba gbogbo ero mi ni pe boya mo le ro pe boya o yo to so faye pe aburo e ma na gbowo ni saudi o wa ko je ama alhamdulillah ko so to je ma baun in ti o wa so na ni oro nabi isa ki wa asiri temi bi oro nabi isa to fi lo ru caption ba ye pe asiri aburo yi ma kini asiri tin be nbe ni bi yun se emi ni mo kadisi le ni eh dipo ko ni asiri islam o wa ni asiri aburo yi ma se bi islam lo so pe isa npada bo oun na toba tobe ko jade ama ni titi e tori pe won wule mo keu koni gba janasi koni gba janasi o tori pe won pe doctor won pe ni ustaz koni gba janasi kankan oun fun rara re ni oke oni lo si tumo re ni pari ijoko pelu ike ninu won a wa se mulana ta ba ti jo agree lori oro tori na eno tun phone conversation wa ye gboda ada abibu ati amo leyin re awon ni won se pe fun mi e se pe kankan fun won oro ti mo so o clear.